That was Canadian last year. I went to Mount. Excuse me? Bluey. Thank you for not leaving me to the wings of my enemy. Ohun táyé bá sọ ẹ̀dá o, wọ́n á fi bú ẹbú dọ̀la. Aláṣẹ ohun tá a ṣe fún ẹ sẹ́yìn ayé fẹ́lẹ́. Tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù ẹ má fi kún. Tèmi ló mi lẹ́rù o, ẹ má dìkun, ẹ má dìkun. Yé bí 80% dá láyé, ní wọ́n bá ti fẹ́ràn mi. Mi ti fi 20% tó kù sílẹ̀ ẹ máa gbé mú èyí lẹ́nu mú ìwé ẹ bá rẹ̀ gbégbé kú pé olúwa bá gé wọn ẹ̀dá ni. Ara kan gbé mi lọ́kàn fúkẹ́fúkẹ́ lẹ́yìn lẹ́sìn. Ara kan gbé mi lọ́kàn gan ni ó ń gbé mi lọ́kàn gidi gan ni. Olúwa ti ń bẹ bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ ní alọ́jọ́ pẹ́ nínú ọdún yìí. Láìpẹ́ láì jìnnà ayọ̀ mi fẹ́rẹ̀ dé ó ti dé sẹ́ẹ̀. Láìpẹ́ láì jìnnà ẹ ó wá bá mi dúpẹ́. Láìpẹ́ láì jìnnà gbogbo ayé ayọ̀ mi fẹ́rẹ̀ dé ayọ̀ mi fẹ́rẹ̀ dé o. Láì jìnnà ẹ ó wá bá mi kó mọ́ tó jẹ́ sí pé ẹ ó jẹ́ àjẹyọ̀ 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 ẹ ó tún dì lọ́lẹ̀ ẹ ó tún mú tékèwé lọ ṣé ti jẹun ẹ ṣe gan tẹ wá o. Ẹ ṣe gan ni o, ẹ tún dì lọlé o, there's enough eating and take away all you can eat. Ẹ ó jẹ àjẹyọ̀, ẹ tún mú take away là, ẹ ó tún dì lọlé, dì lọlé, dì lọlé. Ẹ ó jẹ àjẹyọ̀, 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 ẹ ó tún dì lọlé. Lórúkọ Jésù bí àti a máa ní ohun fáyọ̀ láti ṣọpẹ́. A ò ní parí ọdún ìlọ́wọ́ òfò lórúkọ Jésù, àmín.